Amen. Yet another one is in the house. Still in the house. Yeah. Still in the building. Yeah. Yet another one. Yeah. Another minister of God. Moro pe kin fashion te kan esun ni. Ah, mo mo pe o po nle. Ọlọ, o po ye ye. Abi is it your birthday? Won lo tin ti lo change. Is it your birthday? Is it not my birthday? O shu mi o. Ah. Where that go it? Kini. Where that go it? Ko to we gele to pa labi. Hallelujah. Amen. We have yet another minister of God. Powerful, awesome. That was powerful. If anything, the Lord bless you. Amen. The Lord bless you. Amen. The Lord bless you. Amen. God bless you. Amen. God bless you and bless you and bless you. Amen. Till you become a blessing. Amen. You are already a blessing, but you will still bless more lives. Amen. In the name of Jesus. Amen. Hallelujah. Hallelujah. I got yet another minister of God in the house. Hallelujah. Amen. O Jawolo Tito. O Jawolo Dodo. O Jawolo Tito. O Jawolo Dodo. Lati pa oro re mo. O Jawolo Dodo. O Jawolo Tito. O je olododo, o je olotito, o je olododo, lati pa oro re mo, o je olododo, lati pa oro re mo, o je olododo, oni ma je mu ayo, o je olododo, oni ma je mu ti. Oje olododo lati pa oro re mo oje olododo lati pa oro re mo oje olododo won ni won fun olegba ki jegba oni aye lo wi be olorun ani ma fun olegba igba igba yo si mu ise a ki fi han aye lohun ibe un olorun ba fi je da lo lo fi han wa lojoji won sugbon je olotito lati pa ma je mu mo eh o je olotito o je olododo o je olotito lati pa ma je mu mo jẹmu ti o ba tun da ninu aye togun idile atun pa yere eh o je olotito o je olododo o je olotito o je olododo lati pa oro re mo o je olododo can you sing with me now o je olotito Oja olododo Oja olotito Oja olododo lati pa oro re mo Oja olododo lati pa oro re mo lati pa oro re mo Oja olododo ibi to ba tese si ki ti ri ese nibe afi to ba yanju yóò jagun títí àwọn ọ̀tá rẹ yóò fi di àpótí ìtìsẹ̀ ohun tó bá sọ ni ó ṣe kì í ṣaláṣe kù àwọn ayé ní sọ pé bàbá àwọn aláṣe kù torí wọ́n mọ̀ pé wọ́n ò lè ṣe tán ọ̀tá tán ọ̀tá tán ọ̀tá tán lọ́lọ́run èèyàn lọ́tá tu tó bá gbọ́ ọ̀tá tu èèyàn ní jẹ́bẹ̀ èèyàn á máa tá tu ṣùgbọ́n olódùmarè ọ̀tá tán ọ̀tá tán ọ̀tá tán orogodo ni ìgbà yìí lọ́lá o ọlọ́run ní ń jẹ bẹ́ẹ̀ kí n tu fún ẹ tó bá sọ fún ẹ pé ìgbà kan ni yóò dọ́là fún ẹ ni yóò dọ́là fún ẹ bí ó ṣe ṣe nù
tawon eyan ba wa so wi pe ewe ni ori re penle ti o ti sere igbawo lolowo olodumare a ma da won lohun lotokan re pe igba yi lola e hey igba yi lola olodumare wa ma gbe mi ninu hey oloko ajobo hey wa ma gbe mi lokan tori o je olotito o je olododo oni ma jemu ayo ni o je olododo lati pa oro re mo o je olododo eh o je olotito o je olo alai alai nje ale se tantiri olotito o je olododo lati pa oro re mo o je olododo. Yet another person, another minister of God in the house. Oh my God. Oh boy, yeah, yeah. Am I leave this stage? Can my microphone leave alone? Oh, Jah Olotito. Oh, Jah Olododo. Hey, babe. Hey, babes. How you doing? Hallelujah. Lati pa oro re mo o je olododo. Number 1 to number 50. Ki se nkan to rorun. Ma wash oni ale. I want to go away, I want spread. Ori and Masson, see. I found a corrori. I found a corrori, say. It's my by day, it's not your by day. It's my own by day. Is it your by day? Personal principle by day. Hallelujah. Amen. I have a minister of God in the house. So without much ado, a fe pe pupo ju lale sugbon kilo be bi ti be be bi se yan kini bi se yan awon go shishishin la ma se na bi nkan bi 1 bi 2. Celebrate the ministry of Olamilekan Oluwa Remilekan Amosi yo ba niyan e le fo yin bo yin mi lorun Amos ewo Amos Amosi Amos ki se Amos yo ba Amos yo ba yo e o se so English to ba so pe Amos Amos ben ba Amos Olamilekan Amos omo re mi lekun aha o se je ni come on celebrate the ministry of Amos Olamilekan re mi lekun. Hallelujah. Come on, give it to Jesus, give it to Jesus. Put your hands together. Woo, woo, woo. Hallelujah. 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 In every competition, ba gba preliminary ton awo quarter final. Not even quarter final, second round. After the second round, we migrate to the quarter final. After that, awa lo semi. To ba wa ya awa gba final. Ojo final yen kini kan ma wa nsele. A ma gba trophy ni. Ojo yen la ma gba medal. Ojo yen la ma se aseye. Yo ba pe ni asekagba. I want to celebrate you, my mother. And maybe more can radiate lori aye yin ni. I want to let you know. Loruko Jesu. We have not seen the best of God. I will never see it. But ele ite wa yi orun ma shi fun yin. Amen. Juta te yin wa lo. Amen.
I want you to celebrate her wherever you are. I just want you to celebrate this woman. She's a virtuous woman. She's a pace setter. She's a role model. Ombe laye oro aye mi lo je mo Ombe kabi esi alagbara o ma nbe laye oro aye mi lo je mo Ombe laye aye lo wa o oro aye mi lo jeun mo Ombe olorun mi Ombe laye oro aye mi lo jeun mo Psalm koro kan and I think that psalm is for you man Psalm 45, verse 2. Yoruba eni, iwo yonju ju gbogbo eniyan lo. Iwo oyonju ju gbogbo eniyan lo. Nitori pe Olorun da ore ofe si ete re. Oni nitori na, o ti bukun fun o lai lai. There's a version in English. I think it's New Living Translation. He now wrote his own like, you are excellent among men because God has poured grace on your lips. Therefore, he has blessed you forever. Ati mo ronu jinle mo ri pe Psalm yen temi ati tiyin ni. Eyin le lorin yen o nbe. Iwo na ma yin Olorun. Nibi to wa. O ma nbe laye oro aye mi lo je mo tori pe ise to se adaba ko to dele wa aye o mo iya to je adaba yi ko to dele wa aye o mo sugbon e wa to wa lara adaba laye bi lo si Baba, iba mi ma do wore o. Eje nkele du mari oba to je osese. Exceptional grace lele. From day 1 to day 50 days. Be yan se biji 50 days ago. Ati Ta ni je Olorun bi ko se Oluwa wa Aba to mu ogo jade ni bi ti ko sogo Wo na sare ti kere ko lorun ko rere Nasareti kinkini ko loruko dada sugbon sibe o ba sibe jade ki wan soba lasun oba to joba loni ta ti pase re gba eda ye gbogola baba o nbe laye o nbe laye Aye lo wa o oro aye mi lo jeun mo Ombe Olorun mi Ombe laye oro aye mi lo jeun mo Ama yin pelu ijo lale
We are here to celebrate the faithfulness of God and the life of this virtuous woman. Tope Alabi, the legend. Happy birthday to you, man. I wish you the best of your new age. It's a golden age. It's a golden age. Okay. I am
pẹ́ yọ sílẹ̀ fún wa o. Lọ́nà gbogbo. Lọ́nà gbogbo. Lọ́nà gbogbo. Ayé ọpẹ́ yọ sílẹ̀ fún wa o. Kábíyèsí Ọlọ́run tó jẹ́ ó ṣeé ṣe. Ọba tó ti yó ká tó gbóyè rẹ̀ léná. Ọlọ́run tó ti yó ká tó gbóyè rẹ̀ léná. Kò kí ń bá mi dùnpò ká tó ṣe lọ́gbọ̀n. Máa ń rò pé bí òkò yìí ebi ọpẹ apọlọrun torí pé àjọ ọmọ rẹ ló ṣe pọpẹ sí àfún. Listen, listen, listen. It is a common thing in our congregations when we have guest artists, especially the likes of Tọ́pẹ́ Alábí. Àwọn olórin tó làbìlàkà tán lórúkọ káàkiri gbogbo àgbáyé. Wàá máa rí pé wọ́n máa sọ fáwọn èèyàn pé sáré lọ sọ fún ẹni mẹ́ta, lọ sọ fún ẹni mẹ́rin, lọ gbọ́wọ́ ẹni mẹ́ta sókè. Àwọn àdàbí ẹni pé ṣe ló dà ń gbọ́n fún ọ̀sìn ẹ̀yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ohun tó mọ́ pa ẹ̀wọ̀ ẹ̀yìn Ọlọ́run ti yó, ó ti yinra ẹ̀ síbẹ̀. So if you like praise him, ó ń jọ́ Ọlọ́run lọ. Tó o bá tún wẹ̀ oyin, ó ń jọ́ Ọlọ́run lọ. Ìwọ ló para ẹ lára. Ọba tó ti yó ká tó gbóyè rẹ̀ léná. Kò bá mi dùnpò ká tó ṣe lọ́gbọ̀n. Máa rò pé bí òkò yìí ebi ọpẹ́ apọlọ́run. Torí pé àjọ ọmọ rẹ ló ṣe pọpẹ́ sí àfún. Prophetic now. I don't know what you're passing through now, but I just want to tell you, if you can log on into this kind of praise, I am very, very sure that you come out to testify. Whoa. Mo sọ wípé Ọlọ́run ti ṣá ọtí. Ìrèké ti rí ó nígbà tí kì í mìíràn sọ́ra. Ṣùgbọ́n ọjọ́ gbogbo ló fi ṣọdún àdún. Mo bá wo igi ìrèké wà rí pé ti rí báyìí. Nígbà tí gbogbo igi dẹ̀ ń sọ́ra. Ṣùgbọ́n ojoojúmọ́ tó bá dọ́dọ̀ ìrèké á máa dùn ṣáni. Bí o ti rí tẹ́lómìíràn sọ́ra. Mo sọ wípé Ọlọ́run ti ṣá ọtí. Ìrèké ti rí ó nígbà tí kì í mìíràn sọ́ra.
gbogbo ẹ̀yánà tó ń fi omi jẹ́ ń bẹ̀bẹ̀ ní pẹpẹ. The Lord asked me to tell you pé ṣílò ní pẹ́dé. Ọjọ́ ṣílò dẹ̀ ní dé kí ọjọ́ ẹ̀rí má dé. Ẹ sọ fún àná àkókò yìí tí a wà wípé ṣílò ní pẹ́dé o. Ṣọwọ́ ẹ̀ báyìí sọ́lọ́rọ̀, wàá máa ṣe báyìí, wàá máa gbóṣùbà, wàá máa wí. I glorify your name. Ohun tí Olúwa sọ nìyẹn. Wàá wá fọwọ́ ẹ sórí níbi tó wà, wọ́n máa ń bá tọ́pẹ́ làbí ní bàbá lóńgbò. Wá ní bàbá mo mọ́ pẹ́wọ́, orí mi pé jù tànà lọ. O ṣeun o ṣeun. Orí mi pé jù tànà lọ. O ṣeun ṣeun. Bàbá mo mọ pé wá. Orí mi pé jù tànà lọ. O ṣeun ṣeun. Ìwọ náà máa dúpẹ́ fọ́lọ́run. Wo àwọn tí ògo wọn bá jù tànà lọ. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ sókè. Ògo mi jù tànà lọ. Lẹ́kùn mi jù tànà lọ. O ṣeun ṣeun.
Àwọn tó máa rí ẹ̀rí ńlá
Today is the final day. Àwọn tó máa rí ẹ̀rí ńlá mú lọlé, ẹ̀yin lẹ máa kọ ilé. Orin tí ilé lè yẹn máa fi ṣeré. Wà á wá pariwo sókè. Pamiyan pamiyan. Pamiyan pamiyan. Pamiyan pamiyan. Torí mi pamiyan. Àwọn tó bá ń retí àmì ìyanu, ẹ̀yin ni kẹ́ sọ̀rọ̀. Pamiyan pamiyan. Pamiyan pamiyan. Pamiyan pamiyan. Torí mi pamiyan. Gbogbo bí ìyanu ṣe ń ṣẹlẹ̀ yìí, ó ń dùn mọ́.
Yeah.
tori pe o wa turi laye enu ko le so Oba so yi pe da be si pada sile iya e ti to laye ah baba mama je oji alaye o aje biya ali pe tori pe melo ni ka royin melo le yi ta o so ani melo ni ka ro melo le yi ta o so lọ́nà gbogbo táyé ń ṣe àgbà ó bá lè gbé rí wọn ó ní ọmọ ní ọmọ ọmọ ó rí ọmọ ló kọ́ ọmọ yọ ó rí ọmọ ní ọkọ ọmọ ní ọkọ ọmọ ó rí ọmọ ní ọkọ ọmọ ó torí ọjà wo la fọjú níta tó lè ro owó gbé òkè wo la rọ lè kó láì ṣe pé wọn gbé. Olúwa ò kọ́lé ìgbà òṣìṣẹ́ ṣe lásán. Mo sọ títí pàgbára mi bọ́ síbẹ̀ wọ́n ṣe lára. Orí ọmọ ni ò ń pọ́nmọ́. Wà wá gbé ọwọ́ sókè, wà máa juwọ́ sọ́lọ́run. Baba Ore ofe
ti mo gba lodo re lo mu mi rin de bi tani mo koro wi pe mo le rin de lari pa di e baba wa ma so pe ba o lo ti se rin na ijo wo lo bere wo mi tun ti sare de o ti do bo ma go ma go loju ti won olorun o ti gbe eyan ga esu ni ko lo ma nse e so fun won akaba olorun be wa jorin jorin ko lo se anu to mo ire na joya kon ko la akaba ti mo go eyan meji lo le se lada a cedar a ladder is made by a carpenter or a welder ti jori jori o ba ti se akaba o lati je gbe na gbe na lo se sugbon akaba ta n soro eyin o go anu to mu ire ajo ya kokon la akaba ti mo go soba je beno beno lo se won ti se da soba da tu je jori jori lo se kini kon wa to fi ma ge rin won fi so won fi ge da o go ore ofe si mo ba lo do re lo mo me ni de bi ta ni kokoro wi pe mo le ri de lani ba ti e baba omo David igba gbogbo ti mo ba ti rara mi wo o se wale wale o se bobo ibo se ma se mi ni o ti ye yin eh te ba ran omo daddy mi e ma da omo jo o baba toto ko lo bi wa eh te ba ran omo daddy mi e ma da omo o ye yin be yin kankan la dabati la kabati mo gun make sense ore ofe ti mo gba lodo re mo fe gbo dada tori mo fe mo ti mo ti ma wole bi teni kokoro okay wi pe mo le ri de lari gba ti e baba iko wa wa leyin e iko wa leyin e mo fe gbo akaba ti o gbe mi kun olorun jori jori kan lo se eh anu to mu irin ajo ya kokon la kaba ti mo gun anu to mu irin ajo ya kokon la daba ti mo gun ibe la waye anu ni ibe li so fun mi pe Olorun gba Olorun so fun Saul pe lone ni mo gba anu mi kuro lowo re mo si yonda re fun idile David Jesse was relocated from the house of Saul Olorun de fi die mo le si le David 2 Samuel 3 verse 1 o wa soro ko oni leyin ku Saul ti ku ti pe ti pe ogun naa si pe titi laarin idile David ati idile Saul o ni sugbon idile Saul n reyin idile David n tesiwaju anu to mu irin ajo ya kokon la daba ti mo gun maanu ba ti mu rin ajo ya o ti mo rin ajo ya awa da bi eni ti pidan a da bi eni ti se magic
lakaba e ma kuku ja pe lakaba mo e ja pe lanu aso era wo zada ya ba opolopo eyan mo pe anu lese to fi rin opolopo eyan tun wa mo wi pe anu ni ye to fi nfo ko de seni ti o le gbe ko si bi won se le po to ninu oko yen anu gbe ni rinna toko toko o kero seyin eyin ki de ro o ko ja idi ti nfo anu ni mo wi odidi emi lanu o to gbogbo agbaye anu ti be ni waju olodumare eyi to joko le lori eyi to fi mi o ko ja gbogbo aye o ko ja gbogbo orun Olorun le shanu gbogbo aye larin kan soso ibi tan lo gogo ni le people eyin eyan lori Facebook eyin te wa lori Instagram eyin te wa ni YouTube Irin ajo to ti ririn o ti de bi kan o mona mo irin ajo to ti ririn to ti de bi kan to ti e mo bi to nlo mo oya anu ko gbe ririn ajo yen anu ko gbe efo ko gbe efo ko gbe efo anu to mu rin ajo ya O gan la kaba si wa bon O ku akaba kan leni Oh yes I anu ni oruko re Mo gbadua loruko Jesu Oh yes Jesu Ka bi esi Olodumare Bo ti te won ile Bo ti te won ni bi to wa yen Loruko Jesu Christ Oya anu ko gbe afo Amen O ti e ti wa ni korita ko yi omo O kan wa nbe O dabi eni pe o le move mo nbe. Mo gbadua loruko Jesu Kristi Olugbala. Oya anu ko gbe afo. Amen. Anu oya ko gbe afo. Amen. Anu ko gbe afo. Amen. A o ti e mo baba ti e. Iwo ni won ma nso wi pe tani baba ti e nile yi. Iwo gangan ni won ma nso wi pe tani ya e ta lo biwo. Iwo ni won pe ni amori wo ni amori ti ba kuda. Ṣùgbọ́n lónìí a yí orúkọ rẹ padà a fún ọ ní orúkọ tuntun àánú gbé ẹfò ìwọ fúnra rẹ o wá di àánú tí wọ́n bá ti rí àwọn ní àánú ló ń kọjá yẹn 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 tẹ máa wò mọ̀ dé gbọ́ báyìí wípé ọlọ́run ti dá àwọn ènìyàn lóhùn. Ṣọ́ torí ọlọ́run kíní kan ni ò kí ń jẹ́ kí hallelujah kíní kan ni ò kí ń sábà jẹ́ kí rí àwọn èèyàn kó fi ojú hàn síta nígbà tí àwọn ènìyàn bá gba oore tán lọ́wọ́ ọlọ́run tán wá jẹun tán tán shop and clean mouth. Ṣọ́ fi ránṣẹ́ sí Remilekun Amos lórí Instagram tàbí mi àbí kó kúkú dí ẹ̀wọ̀n àwọn méjèèjì sọ wípé àánú yẹn ti sọlẹ̀ sílé mi kàn fi ránṣẹ́ sí wa sọ wípé àánú tẹ́ ewu yẹn o. Àdúrà tá a gbà yẹn o ti gbà bí mo ṣe dúró yìí ọmọ àánú ni mí bó ṣe dúró yìí ọmọ àánú ni ẹ rí i pé ní orí program tó fi pé 50 days a pé ẹni tí ọlọ́run ò ní ká pè a ń kọjá iye wa a lè fẹ́ràn wọn kò sí ohun tó ṣe wọ́n kò sí nǹkan kan láàrin wa kò sí jà kò sí àsọ kò sí àtà tá a bá yíra lọ́lẹ̀ tá a bá yíra lánàá tá a bá yíra lọ́la à á kíra wa dáadáa. Gbọ́ ohun tí Ọlọ́run bá sọ, Ọlọ́run fẹ́ kó o pe àwọn kan, Ọlọ́run ò fẹ́ kó o pe àwọn kan. Wọ́n tún lè ó lè jẹ́ pé àwọn tó o pè nísìnyí lọ́lọ́run máa ní kó o pè nígbà míì. So gbogbo nǹkan ló máa ń ní ètò títí ẹ̀. Tó o bá ti fọ́lò ètò Ọlọ́run, ayé èèyàn máa ń dàrú ni. À ń fọ́lò ètò ni àwọn tí wọ́n ti ẹ̀ pè wá pé àwọn fẹ́ wá gan pàápàá. Bí a bá ti rí sígínà pé ó yẹ kán wá la máa jẹ́ kán wá. Tá a bá rí sígínà, a fi style sọ fún wọn pé kò yá. Torí kì í ṣe pé wọn ò dá o ṣùgbọ́n àsìkò wọn ó lè má jẹ ìsìn ṣé àwọn kan mo sọ fún yín lẹ́ẹ̀kan ọlọ́run ló ń jẹ́ gbà yí lọ́lá ìgbà yí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ọlọ́run ló sì mọ̀ gbà yẹn ṣùgbọ́n mo gbàdúrà lẹ́ẹ̀kan sí
ní tó fi microphone yìí sílẹ̀ lórúkọ Jésù Kristi àánú tẹ́nìkan olórí. Mo kiri ọjà èkùsá yọ lórí mi àwọn ẹsẹ̀ mi wọ́n bàjẹ́ fún àwọn egbò egbò kan mú mi ní ibi tán mo máa ń yẹ̀ ẹ́rìn báyìí gbà kan mo ti wá ojú egbò yẹn títí mi ò rí mọ́ ní ìsìn àwọn ìyà kan jẹ mí àwọn ìyà tó mú yàn dórí kì í ṣe àwọn ìyà tó mú yàn débi ṣòkòtò àwọn ìyà tó mú yàn dé orí ṣùgbọ́n àánú wọ́ mi jáde òun ló fà mí jáde láti inú omi ńlá ó pe orúkọ mi ẹni tó ṣe eléyìí fún mi lórúkọ Jésù Kristi ó wà láàyè síbẹ̀ kò sì yí padà ó yá orí ọ̀fẹ́ yẹn mo dàálù ọ́. Lẹ́kan rẹ̀ mi lẹ́kún wọ́n ti mọ̀ ẹ́ tipẹ́ ó ń ṣe dáadáa ọmọ ọlọ́run dáadáa ni ẹ́ àbúrò dáadáa ni ẹ́ tẹ́ ẹ bá tún wọ́n sọ pé mi mọ́ mi èmi ò kì í gbà fún yín. Mo fẹ́ gbàdúrà kan lálẹ́ yìí fún ẹ lórúkọ Jésù Kristi Olùgbàlà ibi tí àwa dé yìí tẹ́ ń wo pé àwọn eléyìí ti ga ó yá ibi tẹ́yìn ń lọ ó ga jù bẹ́ẹ̀ lọ. Arẹ́wọ́ ò sá karaba tó o bá ti dàgbà láyé tó o ti lówó láyé tó jẹ́ pé o kàn sábẹ́ kọ́ máa rí wọn nìkan lókè gbogbo àwọn tó wà lábẹ́ wọn ò gbọ́dọ̀ rí wọn mọ́ kí wọ́n bá lè máa ṣe yes ma ṣòro pé yes ma àti yes àrẹ máa tán lára ẹni kó lè tán o ti ríbi tí èèyàn ti lówó táwọn olówó tó ń dọ̀bálẹ̀ fún bó ṣe yẹ kó wà nìyẹn àgbàlagbà tó bá ti dá ọfún tó bá ti ní káwọn ọmọ tó wà lábẹ́ kó ṣàṣì máa dọ̀bálẹ̀ kó máa bẹ̀rẹ̀ síbẹ̀ àní wọn ò ní dọ̀bálẹ̀ èyí tó ní rẹ̀sipẹ̀tì akúnlé á dọ̀bálẹ̀ ṣùgbọ́n owó tó wà lápò rẹ̀ owó yẹn ni ò ní dọ̀bálẹ̀ owó yẹn á kórí sókè ìwọ fún ara àgbàlagbà yẹn tó kì í ṣàgbà òṣì yẹn wàá wọ́n máa gbádùn ayé ẹ tó yẹ kí mi irú mi pé 60 kí n tún máa fọwọ́ mi ṣe bẹ́ẹ̀ dé wọ́n yẹ kí n fọwọ́ mi ṣe bẹ́ẹ̀ dé mọ́ ẹ jẹ́ ń gbàdúrà fún bàbá yìí ẹ jẹ́ ń bínú gbàdúrà lórúkọ Jésù Kristi Olùbàdàn mo pariwo mo sọ láti ìsàlẹ̀ ikùn mi wá ọlọ́run sì rí i lórúkọ Jésù lẹ́kan rẹ̀ mí lẹ́kún Amosi lórúkọ Jésù Kristi ó yá lọ gun ibi gíga ó yá lọ pọ̀ sí ó yá lọ pọ̀ sí ó yá lọ di olówó lọ di ọlọ́rọ̀ lọ gangan wọ́n ti láwọn ò fẹ́ gbọ́ Yorùbá mọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n ti ń gbọ́ Yorùbá nísìn wọ́n tún máa gbọ́ kalẹ̀ mọ́ Yorùbá ni a sì wà lẹ́nu ẹni ẹnìkan tún máa jáde á tún máa sọ̀jẹ̀bù ìjẹ̀bù ló máa fi kọ́ tiẹ̀ wọ́n ṣe máa gbọ́ nìyẹn a gbọ́dọ̀ sọnu a lè sọnu ọlọ́run ló dá èdè yẹn kò dẹ̀ lè sọnu ó yá gbogbo ayé ó yá ẹ máa gbọ́ kalẹ̀ ẹ máa gbọ́ lájẹ́ kú gbogbo ọ̀bọ̀ yìí kú gbogbo ayé dẹ̀ ẹ máa gbọ́ lájẹ́ ẹ máa jọ́sí lájẹ́ Jésù ògo rẹ ti tàn kò dẹ̀ ní kú ẹ tó bá nọwọ́ ibi sí ẹ kó kú dà ògo ní forúkọ olúwa ó ní ṣe àwọn tí ò yẹ kó ṣe àwọn tó ti ní májẹ̀mú ọlọ́run lórí ò ní ṣe wọn ìwọ náà kárí májẹ̀mú rẹ ẹ bá wa kọlù ẹ ní kọlù kú kọlù ọlọ́run kó rún owó kó rún jésù olúwa wa hallelujah hey mo sọ fún yín pé alẹ́ yìí máa wà òkè pọ́ọ̀pù ti fún mi ní àwọn agbára kan ọkọ mi ló ń jẹ bẹ́ẹ̀ ó fún mi ní àwọn páwà kan àwọn páwà yẹn mò ń lò lọ́wọ́ mi tí lo tèmi wà sálẹ̀ páwà yẹn mò ń lò lọ́wọ́ mo ọ̀hún ni mo fi ń gbàdúrà lọ́wọ́ yìí mi tẹ̀ tí lo tèmi rárá mo kàn sí ń lo ti pọ́ọ̀pù ni the only pope tó má rì yẹn ni mò ń lò lọ́wọ́ ó sì kẹ́ nìkan tí máa gbàdúrà òkè gbogbo ẹ̀yin tẹ́ ti mínísítà ń bí pátápátá lórúkọ Jésù Kristi ògo yín máa tàn ẹ máa di ní ńlá ẹ ẹ̀dẹ̀ ní disappoint ọlọ́run ògo ní forúkọ olúwa àwa náà ò ní padà lẹ́yìn Jésù kí n tó máa mú wa tá a máa sọ pé àṣe mọ́ lórúkọ Jésù Kristi kò ní dé sí wa Jésù olúwa wa ẹ má wọrí ànípẹ́ ṣe tán a máa jẹ́ kẹ́ lọ sùn ẹ jọ ẹ fi owó kéèkì mi ránṣẹ́ lọ́la ẹ ṣe. Hallelujah. Ẹni tí àṣẹ bá ti sọ̀kalẹ̀ sí lórí ni kó dáhùn. Hallelujah. Olúwa rán mi sí ẹnìkan.
o n se mi be ni pe mi o si nile yi mo anu to mu ire ajoya eh koko la ka ba ti mo go bo ogo ti o ti lo ko to to baba la bi lara ogo ti o si ma lo dola Eti gbogbo aye ri ton dupe Olorun tori yin kere. O so la nkan mo ni we have not seen the best of God and we can never see it. Oh yes. A ma to bi si, a ma po si lojojumo. Ogo ti a ti lo ko to mo. Lara ogo ti a si ma lo lola. Ogo le ikeyin loro ija si. Aju ti saaju lo. Olorun lese kese mo so bi ko ati ju Olorun Olorun lese kese
gbogbo ìwọ tó join program wa ọlọrun lẹsẹ gbogbo ẹyin tẹ celebrate sọpẹ alabi wa ọlọrun lẹsẹ àṣẹ gbé eyín sókè wa ọlọrun lẹsẹ lórúkọ jésù olúwa wa ọlọrun lẹsẹ kẹsẹ wa ọlọrun lẹsẹ kẹsẹ wa ọlọrun lẹsẹ kẹsẹ wa ọlọrun lẹsẹ kẹsẹ wa ọlọrun lẹsẹ kẹsẹ. Jẹ́ kí ọwọ́ ẹ máa dún mẹ́ta mẹ́ta.
Ombola Osana eyin orun Osana Osana eyin orun Oh Hallelujah Hallelujah Osana Oh orun Oshuba ewole ewole koba dabi e se oro bawa ode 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 Ode, ode, Oma Lade, Urade, Ode, hey. Ode, Oma Lade, Urade. Alashe laye, alashe long, okikinile, okikilato, Papa every second, every minute, every hour, every day, every week. Sọ́lù sílẹ̀ àpọ́nlé lọ lára ọba. Bá pa
manager ti won ko gba fun ko le lowo lowo bo gba fa gba le oja a fi lowo re pete ma gba fun wa lo e ti mare o to ba ko wa shiri atun hallelujah hallelujah thank you very much thank you thank you thank you thank you glory be to Jesus glory be to Jesus we are rounding up very soon in the next 5-6 minutes we're gonna get out of here ma gba fun mi lo itumare to ba ko mi asiri atun thank you very much thank you very much gospel vibes e wole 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 and man hallelujah hallelujah Oriofe Williams is in the house. In the building. In the building. Oriofe Williams in the building. And you know Timo. Ipe te ba ti ri tope alabi Oriofe Williams o ni je ki aye ko ko si ko kin si gap nbe. O ma sumo be ni. Aburo mi daada ni ijebu. Okay, ki omo alare ni ki so omo alare alare alaisan ni ami je bu omo alare okay won se so ni happy birthday thank you darling brother afi sare singa kan ni just in 2 minutes ka sare singa kan ki to a hand over for one ti ko no I'm around afi en se ki roko ha se ki roko e gbogbo en te nwo mi ati so o de ti ri be lati ni lo Ogo wa bu yo si. Amen Jesus. I say wa gbo kankan. Mo fe professor. Okay. E ma ko le. Appreciate. Sherry to sele ni wepe e ma ko rin China. Amen. E ma ko rin Chinese. Anti wa gba yin wa kata yan wa. E ma ko rin ni India. Indua ba atua ali. Okay. Oya ko Portuguese. Ari kere mo shandera ga mo ra yendera yendera kandora. Ni oruko Jesu ti o ju gbogbo oruko lo e ma kori gbogbo agbaye amen Jesu se Yoruba te fin korin awon orogodo gbo orogodo gbi eyin le ma ko Jackie Chan bo se so Yoruba be ni ma ko ibi to yen lo ni e Jackie Chan iju wu apa aya kan ko aya wo e pe 60 amen Jesu e ma sha mi si te ba fin be e pe 60 amen e pe 70 amen e pe 80 amen e pe 90 amen e pe 100 amen e pe 110 120 mama da in lo 250 150 ma suki ni 150 just mama mama salu e so mama ko baba mimo mo wa sope o baba mimo mo wa sope somebody shout hallelujah hallelujah I want you to appreciate this woman of God with me This is a mother. Hey. Many people ask me, what is between you and Tope Alabi? Hey. I said it's called divine construction. Yes. This is my big sister from heaven. Hey. Mother from heaven. Hey. A music juggernaut. Hey. Antelopic sound artist. Oh. Mama Sofu in Lay Antelopic. Come on, shout hallelujah on happy hallelujah. Abesaiki hallelujah ko bayi. Awon ewo 10-10 ni. And they massive dramatically. Okay, 10-10. Ta ba se pe first 10 e lo si lowest level. Okay. Ten boy le lo mi bayi. Okay. E ma fi korin ni. E so pe children of God. Will you shout? E le ma lead e o. Okay. Wa se pe 10 yen e stop. A lo next level. A lo next level. A lo next level. Ki fon toku. Oya. Children of God, oh, yeah, no, will you shout hallelujah? Oh, yeah. Yes, shout hallelujah. 10 times. The Lord, 10 times. Go. Hallelujah, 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 hallelujah. The next time, again. Children of God, will you shout hallelujah? Shout hallelujah for another 10 times. Hallelujah, hallelujah, hallelujah. Don't say bad, man. Let's go. Man, say bad. Okay, let's go. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah.
Children of God, will you shout hallelujah? Shout hallelujah to the Lord. Children of God, will you shout hallelujah? Come on, fly! Shout hallelujah to the Lord. Many are pretty tons of the day. Yes. Long life, amen. Good health, amen. And prosperity. Amen. Auntie Wami, I don't mind shake my penny. Yes. In the name of Jesus. Amen. I love you and I'm proud of you. I love you too. Let us share the grace in fellowship. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely God's goodness and mercies shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Amen. I am not my own. I belong to Jesus. I am not my own. I belong to Jesus. I am not my own. Don't look at me that way. I am not my own. I belong to Jesus. I belong to him. I'm 50 like that. Hallelujah. At the K50. Hallelujah. Amen. Okay, at my K50, me. Yes, sir. Keep on the toku. Hallelujah. Amen. Onkanimogba. Totu mi sile ninu ide onkanimogba. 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 Totu mi sile ninu they won't call him over. Hallelujah, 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 hey, hallelujah, four, hallelujah, five, hallelujah, six, hallelujah, seven, hallelujah, eight, hallelujah, nine, hallelujah, oh yeah, ten, hallelujah, 11, hallelujah, hey, hallelujah. Hallelujah. 27.
hallelujah. 28, hallelujah. 29, hallelujah. 30, hallelujah. 31, hallelujah. 32, hallelujah. 33, hallelujah. 34, hallelujah. 35, hallelujah. 36, hallelujah. 37, hallelujah. 38, hallelujah. 39, hallelujah. Hallelujah. 41, hallelujah. 42, hallelujah. 43, hallelujah. 44, hallelujah. 45, hallelujah. 46, hallelujah. 47, hallelujah. 48, hallelujah. 49, hallelujah. Oh, you found.
tun mo yi house alaba wi mi ko se owo le mo ju ba oba